ọmọ Nàìjíríà, ìbéèrè kan ń tawọ́ tasẹ̀ nínú àwọn èèyàn tí wọ́n ń tẹ̀lé bí nǹkan ṣe ń lọ lágbo òṣèlú ní Nàìjíríà pàápàá jùlọ lórí ètò ìdìbò gómìnà tó wáyé ní ìpínlẹ̀ Edo. Ṣé ẹ gbàgbé wípé lánàá ọjọ́ Àìkú Sunday lọ́wọ́ alẹ́ ni àjọ INEC kéde pé Sẹ́nítọ̀ Monday Ekpebolo ni ló jáwé olúborí nínú ètò ìdìbò gómìnà tó wáyé nípínlẹ̀ Edo lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú APC. Àwọn ọmọ Nàìjíríà ń béèrè pé ẹgbẹ́ APC ẹ ṣó working zinyin tàn pẹ̀lú mathematics bí wọ́n bá fún ọ ní question fún bí àpẹẹrẹ London quadratic equation tó wá get answer àwọn mathematics teacher kì í ṣàǹsà nìkan náà máa ń máàkì o, wọ́n máa ń máàkì steps bó o ṣe ń ṣe working zinyin tó fi já sí ìpele tó já sí wọn. Wọ́n wá ń béèrè lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú APC pé kí ẹ ṣó working zinyin. Ẹgbẹ́ APC ó yẹ ẹ ṣó working zinyin bó o lẹ ṣe gborí nínú ètò ìdìbò tó wáyé nípínlẹ̀ Edo. Àgbàlagbà ìṣẹ̀lẹ̀ aṣòde kan rin àwọn èèyàn sọ pé ṣẹ́gbẹ́ APC ti ń sú ọmọ Nàìjíríà ní ṣégè. Àwọn èèyàn sọ pé ṣé gómìnà tó wà lórí àlééfà lọ́wọ́lọ́wọ́ tó ṣe pé bí àṣẹ ẹgbẹ́ òṣèlú PDP ló ń wà bó ló ṣe wá jẹ́ tó fi wá jẹ́ pé APC ti ń sú àwọn èèyàn ní ṣégè ni ló tún wá borí ní ìpínlẹ̀ Edo. Ṣé ẹ gbàgbé wípé gómìnà tó wà lórí àlééfà lọ́wọ́lọ́wọ́ ìyẹn Godwin Obaseki abẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú PDP ló ti díje fún ẹlẹ́ẹ̀kejì bó tilẹ̀ jẹ́ wípé nígbà tí Obaseki ọ̀kọ́kọ́ dìbò wọlé gẹ́gẹ́ bí gómìnà nípínlẹ̀ Edo abẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú APC ló ti wọlé o, ṣùgbọ́n rògbòdìyàn fàákájà ó wáyé láàrin òun àti olórí ẹgbẹ́ òṣèlú rẹ̀ ní ìpínlẹ̀ Edo ìyẹn Sẹ́nítọ̀ Adams Osiomhole. Fàákájà ilé tó bẹ̀ gẹ́ wọ́n jà gbùdùgbùdù, ó di pé ẹ̀yìn onígbó dágbó méjì nígbà tí wọ́n fà á láàrin ara wọn tọkọ̀ tí ọ̀já ò ní ẹ̀yìn gómìnà nígbà náà ìyẹn ò ní ẹ̀yìn Godwin Obaseki ni ló bá kángára rẹ̀ pé ẹ̀yìn ibi tí wọ́n bá ti fẹ́ èèyàn èyí dárí ń bẹ̀ lódiwọ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ibẹ̀ ló ti díje fún ìṣàkóso ẹlẹ́ẹ̀kejì eléyìí tó wọlé yìí, ènìyàn fi ń kọrin pé òun ti bojú òṣìọ́mọlẹ̀ jẹ́ àṣẹ àgbò òṣìọ́mọlẹ̀ tọ́tàdínmẹ́yìn àṣàgbàá lọ́lọ́ mú wá lọ́ṣì ọmọlẹ̀ náà bá lọ mẹ̀lẹ̀ ń gọ wípé ẹyin nígbò bá sọdún mẹ́jọ tiẹ̀ tán ṣe bó fẹ́ fààyàn kalẹ̀ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú PDP àwa jọ nà tán bí owó kékin mọ́tàn yìí ọ̀ṣì ọmọlẹ̀ àti ẹyin Godwin Obaseki àwọn méjèèjì ní ẹjọ́ dìbò láàrin ara wọn. Ọ̀ṣì ọmọlẹ̀ ó gbé olùdíje lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú APC ó gbé òrù téńté ní wá ń polówó rẹ̀ káàkiri pé mo gbé Monday Ekpebolode o, mo gbé Monday Ekpebolode o. Bẹ́ẹ̀ náà ni gómìnà lọ́wọ́lọ́wọ́ ní ìpínlẹ̀ Edo Godwin Obaseki lòun náà sọ pé mo gbé àsúwò ìgùdàlódé o, mo gbé àsúwò ìgùdàlódé o, ẹ wá bá ara tí mò ń ta o. Àwọn ọmọ Nàìjíríà wá ń béèrè wípé bẹ́ẹ̀yàn bá kàn tiẹ̀ dúró lórí iṣẹ́ kẹ̀tẹ́gbẹ́ APC ń fojú ọmọ Nàìjíríà rí tó yẹ kí wọ́n tiẹ̀ rẹ́nì kankan tí ó dìbò fún un. Ẹ̀gbọ́n bò ló ṣe jẹ́ tẹ́gbẹ́ APC tó fi jáwé olúborí nínú ètò ìdìbò tó wáyé ní ìpínlẹ̀ Edo. Ẹ̀yin tẹ́ mọ̀ nípa òṣèlú ó yà ẹgbẹ́ arithmetics yẹn bóde ẹ wá ṣe é kó lè bá ìyá àwọn tí ń béèrè béèrè pé àbẹ́ sabrakadabra ni. Ẹ gbọ́ ẹ̀yin onímọ̀ tó mọyún ògbín nínú kara wọn nínú òṣèlú ẹ wá bá wa ṣàlàyé àdìtú yìí bó ló ṣe jẹ́ tí Monday Ekpebolo tínú ẹgbẹ́ òṣèlú APC tí INEC fi kéde kóun ló jáwé olúborí. Àwọn èèyàn sọ pé ó wá dìfíìtì sitting governor ìyẹn ni Godwin Obaseki tó gbé àsun ìgbòdàlù lọ́wọ́ bó ni ẹ ṣe ṣe tó. Ìbéèrè ńlá tọmọ Nàìjíríà ń béèrè rèé o, wọ́n ní kí APC ṣó working zinyin. Ṣé ẹ gbàgbé pé ààrẹ Bọ́lá Tinubu ti sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tí wọ́n kéde ẹyin Monday Ekpebolo? Bọ́lá Tinubu sọ pé eléyìí ti fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn aráàlú ń kó ẹgbẹ́ APC jẹ. Ẹ gbọ́ ọmọ Nàìjíríà, ṣé ẹ̀ ń kó APC jẹ bí ń dómìn? Ẹ gbọ́ tí ẹ gba ti APC ẹ̀ ń kó jẹ bí àkàrà ará ọ̀sẹ̀ ẹ̀. Wọ́n ní kí APC wá ṣó working zinyin lórí ìbò tó wáyé nípínlẹ̀ Edo. Ó dọwọ́ yín o ọmọ Nàìjíríà.